pants or change his singlet. ó dé He has ìkóríta money, kan he doesn't have money to. ìyá náà dé torí ìkóríta kan tí aya rẹ̀ ò bá ra síngílẹ̀tì àbí pátá fún kò lóhun tó máa wọ̀. God will level ó dé ìkóríta kan if he needed to go to a place that he would need 200 naira. I'm not exaggerating. I mean practically 200 naira. ohun tó ṣẹlẹ̀ ni mò ń sọ tó bá nílò bíi 200 naira láti jáde kúrò nílé If the wife did not give him, he's stranded. tíyàwó ẹ̀ ò bá fún un ó parí nìyẹn. And the suffering continued. ìyá náà sì ń tẹ̀síwájú 1 year, 2 years, ọdún 5 kìíní years. ọdún karùn-ún. One day, ní ọjọ́ kan no prophet, not even me, kò sí wòlíì kankan bàbá wa ní Olúwa ṣùgbọ́n síbẹ̀ náà that saw the solution. tí ó rí tán bá yanjú ìṣòro náà wọ́n rí ogun náà. But no one of us saw the solution. kò sí àlùfáà kankan tó rí Not even ọ̀nà me. àbáyọ wòlíì gan ò rí ọ̀nà àbáyọ. He dreamt by himself. fún ara rẹ̀ ló láàlá. Do 21 days fasting. gba àwẹ̀ ọlọ́jọ́ mọ́kàndínlógún okay 21. I wanted to liberate you. Olúwa sọ fún pé mo fẹ́ tú ọ sílẹ̀. He called me, he said, ọba pè mí ó ní I don't know, I just dreamed, I don't know. I said, mo kàn láàlá ni o. that's not a dream, that's a revelation. bàbá bá sọ fún pé eléyìí kò ń ṣe àlá That's a guidance. ìfihàn nìyẹn ìtọ́ni nìyẹn. You obeyed. ló bá gbọ́ràn Before you know it, ká tó mọ̀ things began to turn around ohun gbogbo bá bẹ̀rẹ̀ sí ní yí padà gradually. díẹ̀. He became someone that took almost 10 million naira within 2 years of doing the láàrin fasting. ọdún méjìlá ń sọ yìí o ní ayé ẹ̀ yí padà ó dẹni tó tọ́ bàpò tó mú 10 million jáde To buy a car for his wife. láti ra ọkọ̀ fún aya. One day, ní ọjọ́ kan we were just talking, à ń sọ̀rọ̀. and I said, "Ìyá ìyàwó yín ńkọ́?" I said, what of your mother-in-law? Olúwa. Oh no, he said she's there. I said, "Place her on salary." Máa fún ní owó oṣù. He said, "Prophet, that woman did not do well when I was passing through. Ó ní bàbá obìnrin yẹn ò ṣe dáadáa rárá gbà tí Said mo ń la nǹkan burúkú She kọjá. used to even discourage her daughter from doing more than she Ó ní did." kò tiẹ̀ ń fẹ́ kíyàwó ẹ̀ máa ṣe ju bó ti ń I ṣe kó said, tó "Mi tún ò ràn lọ́wọ́ ríran lọ. o, but mo kàn ní feelings I did not see any revelation. I just got that inspiration to seal that victory you have." láti To fi seal it up. Èdìdí, èdìdí di ìṣẹ́gun tó ti ní. place her on monthly Máa fún allowance. lówó oṣù lóṣooṣù. He paid the first 2, 3, 4 months. Oṣù kìíní sí márùn-ún sí mẹ́rin tó ṣe é. Then the mother-in-law called her daughter. Ni màmá ìyàwó bá pe ọmọ ara rẹ̀. Èmi ni mo fi ọkọ ẹ̀ sínú òde. And she confessed, I'm the one that put your husband in bondage. Ọmọ ní mami kí ló dé? The daughter said, why? Ṣé bí wọ́n lo pè tó sọ pé ẹsẹ̀ rẹ̀ ń jù síta? Are you not the one that called me and said your husband is Flirting. flirting around? Òun kàn fẹjọ́ sùn yá ẹ̀. She only went to complain to the mother Ọkọ mi ń gbóbìnrin. that my husband is flirting around. Ṣé ẹ̀yin obìnrin bíbí tẹ̀ ti ń kó bára yín tẹ̀ ti ń kó bọ́kọ? That's how some women bring problem to their matrimonial homes. The mother-in-law Ní now ìyá went ìyàwó extra mile, ló bá gbé gbèsè even láti without her daughter's knowledge. láti kọ̀yà láì gba ọ̀rọ̀ láti gbàṣẹ lẹ́nu ọmọ ẹ̀ obìnrin. Ìyá ọmọ Ó kọ̀yà fọ́mọ ẹni without his knowledge. láì mọ̀ kò sọ fọ́mọ. She wanted to protect her home.
ó fẹ́ dáàbò bo ìdílé ọmọ bíbí rẹ̀ ni. mọ́mí ẹ mọ́ ìgbé olólùlẹ̀ aláfa olólùlẹ̀ babaláwo olólùlẹ̀ wòlíì olólùlẹ̀ tẹ̀ta ló ń kókọ̀. He went to the herbalist, he went to the imam, afa, and went to combined three combination. Ọlọ́run gbà á. Until when God delivered ayé a that máa God. pọ́nyàn lójú o. The world used to afflict people. Kí ni mo wí? So many things that are happening and may not be natural. Ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń ṣẹlẹ̀ ó lè má jẹ́ lásán. I'm telling you. Bẹ́ẹ̀ ni. Tí o bá dẹ̀ tí di expiration date. Tí àkókò ìtúsílẹ̀ ò bá tí ì dé. Wàá jẹ sínúbà bẹ́ẹ̀sì yẹn. You go eat nonsense and bastard suffering. Pepper soup. Àwọn tó lè ràn ọ́ lọ́wọ́ gan wọ́n tó gbà nínú ẹ̀. Those that can help you will even add to it your problem. They will suffer in it too. The wife was good enough. Ìyàwó yẹn dá ó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀. She told her husband. Ó tún sọ fún ọkọ ẹ̀ ohun tó ṣẹlẹ̀. The husband told me. Lọ́kọ bá sọ fún. Prophet ṣé mi ò sọ fún yín? Mo ní tí ì bá ṣe tí mo ní o máa ṣe fún tó fi mọ̀ kó ti rọ́wọ́ yọ sẹ́yìn ó gbọ́n tó gbọ́ yìí. If not that you obeyed what I told you, will you have heard or come to the knowledge of this thing? Mo ní, you know what? Double it. Double it. Double the salary. Kó lè mọ̀ pé Ọlọ́run ti ṣàánú ẹ lóòótọ́. So that she can know that God have had mercy upon Kò you. kú o, the woman did not die. The mother-in-law did not die. Kò kú. Kì í ṣe gbogbo ọ̀tá ló máa kú. Not all your enemies will die. Bí orúkọ Jésù ní ìgbà méje. Call the name of Jesus 7 times. Olúwa dìde kó dá mi láre. Lord, arise and vindicate me. Listen, àwọn agbára tó máa fi ìyà jẹ ní wà nínú ayé. There are powers that oppress and afflict people in this world. Either genuinely or by error. Bóyá àṣìṣe ni o àbí ó kàn wá bẹ́ẹ̀ sábà kò ó kàn wá bẹ́ẹ̀ ni. Bí ìyàwó pọkọ ẹ bá tiẹ̀ wá lálẹ́ só lọ́kọ ẹ kọ́kọ́ máa lálẹ́. Even if your husband sáà has obìnrin a tó lálẹ́ concubine, obìnrin náà lálẹ́. are there not some women who go about flirting? Sọ́kù ẹ ló kọ́ máa lálẹ́. Is it your husband that is the first to flirt around? Òun náà jẹ́ inú ẹ̀. Sá? Obìnrin náà Ó jẹ nínú ẹ. Olúwa gbà mí lọ́wọ́ agbára tó fi ìyà jẹ mí. Lord, save me from the oppressive power in my life. Gbà mí lọ́wọ́ agbára tó ń pọ́n mi lójú. Save me from the afflicting forces in my life. Dìde fún ìdáláre mi. Arise for my vindication. Mo mọ̀ pé wọ́n ló lè gbà mí. I know you are the one that can save me. Má wàá gbàgbé o. Don't forget. Ọlọ́run lè má bá wòlíì sọ̀rọ̀ lórí ẹ. God may not speak to a prophet for your life. Ó lè ṣèwọ́ fúnra rẹ lọ́lọ́run máa fọlá. It may be by yourself that you have the revelation. Máa yẹn fúnra ẹ ló lálàá. That man himself dreamt. Wòlíì ò rí. No prophet saw it. Wọn ò rí ọ̀nà àbáyọ. Nobody saw solution. Ṣùgbọ́n Ọlọ́run fi ọ̀nà àbáyọ hàn. But God showed him the way out. Ìgbésẹ̀ ìgbọràn sì gbà á. And the step of obedience delivered him. Ọlọ́run má jẹ̀mú o. God of covenant. Dìde. Arise. Nínú agbára rẹ. In your power. Kó gbà mí. And save me. Lọ́wọ́ agbára tó ń pọ́n mi From lójú. afflicting powers. Kó o sì dá mi láre. And to vindicate me. Bí orúkọ Jésù ní ìgbà méje. God in Jesus' name 7 times. Ó yá àdúrà. Prayer. Olúwa gbà mí. Olúwa dìde fún ìdáláre mi. Olúwa dìde fún ìdáláre mi. Gbogbo agbára tó ń pọ́n mi lójú tó ń fi ìyà jẹ mí. Ẹ̀mí mímọ́ ò sọ wọ́n di aláìlágbára. Render powerless and useless all oppressive power operating in my life. Gbàdúrà yẹn o. Ire rẹ ò jìnnà, olóore ò sì jìnnà sí ọ. Ṣùgbọ́n agbára kan ló ń dènà. Your helpers are not far from you. Neither your help
Another ìrànlọ́wọ́ rẹ. Your goodness is not far. Àwọn rere ò jìnnà rere. And your helpers are not far. Àwọn olùrànlọ́wọ́ rẹ sì mọ̀. There are certain powers Ṣùgbọ́n àwọn agbára kan. in operation Àwọn ni wọ́n ń ṣiṣẹ́. to oppress. Tẹ̀rí rẹ bá. Cry to God Ké pe Olúwa for help fún ìrànlọ́wọ́ and vindication. àti ìdáláre. Olúwa gbà mí. Solomon, are you praying? Kí ló dé tó lọ jókòó sẹ́yìn? Ta ló fún ọ láṣẹ pé ẹ̀yìn nílé ẹ kọjá sí ibi táwọn èèyàn wà? Solomon Ovie. Kí ló. Olúwa gbà mí lọ́wọ́ agbára tó ń kọ́ mi lójú. Olúwa gbà mí lọ́wọ́ agbára tójú. Olúwa gbà mí lọ́wọ́ agbára àti alágbára tó ń fi ìyà jẹ mí, tó ń fi ẹ̀tọ́ mi. Arise, O Lord, and rescue me. Arise, O Lord, for my rescue. Arise, O Lord, for my hair. Someone is not praying. Ẹnìkan tí gbàdúrà. Pray, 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 pray. Máa gbàdúrà, má jò rẹ̀ ọ́. In the name of Jesus. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Pray, pray, pray. By the power in the name of Jesus. Lórúkọ Jésù. Fi ìtara gbàdúrà. Olúwa gbà mí, gbà mí, gbà mí, gbà mí lọ́wọ́ aninilára. Gbà mí, gbà ìdílé mi. Má ṣe kétékége bó ṣe zazolya. Má ikatékége bó ṣe kezakatolia. Rima iketékége bó ṣe za. Ripokese ikatolia liboshka. Ma ikatolia reboshka. Ẹ̀mí mímọ́. Dìde, dìde, dìde Olúwa. Arise, O Lord. Let my enemies be scattered. Marika terebo shezakaza. Hipokete kegesaza. Lórúkọ Jésù. Gbàdúrà, gbàdúrà. Yes, Lord. Gbogbo ẹ̀yin agbára nini lára. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Lórúkọ Jésù ẹ máa wọlẹ̀. Ẹ̀yin agbára ìpọ́njú. Ẹ̀yin agbára ìpọ́njú. Agbára òṣì. Agbára tó ń sọ ìdílé di ahoro. Lórúkọ Jésù ẹ tẹríba. Every spirit of desolation. Every spirit of poverty. Every chains. Every bond. Break, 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 break. In the name of Jesus. By the authority in the name of Jesus.
Dìde Olúwa. Dìde Olúwa. Fún ìrànlọ́wọ́ mi. Dìde Olúwa. Dìde Olúwa. Dìde Olúwa. Dìde Olúwa. Fún ìrànlọ́wọ́ mi. Dìde Olúwa. Rántí mi sí rere. Rántí mi sí rere. Má ṣe jẹ́ kí ọ̀tá yọ mí. Rántí mi sí rere. Rántí mi. Rántí mi sí rere. Rántí mi sí rere. Má ṣe jẹ́ kí ọ̀tá yọ mí. Rántí mi sí rere. Dìde Olúwa. Dìde Olúwa. Fún ìrànlọ́wọ́ mi. Dìde Olúwa. Dìde Olúwa. Dìde Olúwa. Fún ìrànlọ́wọ́ mi. Dìde Olúwa. Rántí mi sí rere. Mi sí rere. Má ṣe jẹ́ kí ojú tì mí. Jẹ́ kí ojú tì mí. Rántí mi sí rere. Dìde Olúwa. Olúwa. Dìde Olúwa. Fún ìrànlọ́wọ́ mi. Dìde Olúwa. Ìwọ ìrètí. Ìwọ ìrètí bẹ́ẹ̀ ni àríwá, ìlà oòrùn àti ìwọ̀ rẹ̀ ẹ máa bọ̀ wá. Ìwọ ìrètí. Ìwọ ìrètí bẹ́ẹ̀ ni gúúsù, ìwọ ìrètí bẹ́ẹ̀ ni àríwá, ìlà oòrùn àti ìwọ̀ rẹ̀ ẹ máa bọ̀ wá. Ire. Lọ́jọ́ gbogbo Ire. ire ayọ̀ lọ́jọ́ gbogbo. Ire. Ire. Ire ayọ̀ lọ́jọ́ gbogbo. Bí ọwọ́ lé orí ẹ. Put your hand on your head. The Lord who vindicated that man whose story I told you will rise this morning and vindicate you. Amen. To those who just came, I told the story of a man that suffered. When I mean suffered, he suffered. Báwọn tó ṣe wọlé mo sọ ìtàn nípa ọkùnrin kan ẹni tó jìyà gidigidi. He suffered that he couldn't change his Ó pants jìyà dé koríta pé kò ní kọ́bọ̀ láti ra pátá sí ara rẹ̀. except his wife bought one for him. Ìyàwó rẹ̀ ló sì ń rà á fún. He got to a level he couldn't have 200 naira to go out Ìyá dé koríta kan kò lè ní 200 naira láti jáde láti lọ wá except owó. his wife gave him. Àfi tí ẹ bá fún ní owó ọkọ̀ láti jáde. But one day Ní ọjọ́ kan, he dreamt. ó lálàá. It was not a vision from Prophet Kì í Gabriel, ṣe ìrántí wòlíì sọ fún. nor prayer from Pastor Adeboye. Àbí àdúrà láti bàbá Adóyè. He dreamt. Ó lálàá fún ara rẹ̀. Do 21 days fasting. Gbààwẹ̀ fún 21 days. I wanted to vindicate you. Olúwa sì sọ fún pé mo fẹ́ dá ọ láre ni. He did it Ó ṣe é. within 2 years. Láàrin ọdún méjì. He became someone that bought a 10 million naira car Ó for his di ẹni wife. tó ra ọkọ̀ ayọ́kẹ́lẹ́ 10 million naira fún ìyàwó rẹ̀. Then was led to instruct him Ní ọjọ́ to kan, place his mother-in-law on monthly allowance. a tọ́ mi sọ́nà láti sọ fún pé kó máa fún ìyá ìyàwó rẹ̀ ní owó ọ̀yà lóṣooṣù. He resisted but obeyed. Ó takò ṣùgbọ́n ó tún gbọ́ràn ó ṣe é. After about 4 months of paying, Bí oṣù mẹ́rin tó sanwó ọ̀yà fún ìyá the ìyàwó rẹ̀. mother-in-law called her Ìyá daughter. ìyàwó bá pe ọmọ rẹ̀ obìnrin. Do you know Ìjọ mọ̀ bí? I was the one that put your husband in bondage? Èmi ni mo fi ọkọ rẹ sínú ìgbèkùn. The daughter said, Mama. Ìyàwó bá ní pé màmá mi. Say yes. Màmá Were ní you bẹ́ẹ̀ not ni. the one that reported him to me? Ṣebí wọ́n lọ fi ẹjọ́ ọkọ rẹ sùn mí.
around. ipe ó ń yan ó ń gbéyàwó kí ó ń gbóbìnrin kiri. I just told you what is going on in my home. ìyàwó kan sọ òun kò fẹ́ sùsùn yín ní pé ohun tó ṣẹlẹ̀ nílé mi rèé. Mama said, no, I went extra mile. màmá bá wí pé òun gbégbé I have to sẹ́ protect your home. mo ní láti dáàbò bo ilé rẹ̀. But right in our lifetime, ní ìgbésí ìgbà tí ìyá yìí wà láàyè. the Lord vindicated this man. ọlọ́run dá ọkùnrin yìí láre. I told him, double the money you Mo are giving. kó fi owó náà sí ìlọ́po méjì kó fi kún. As many as are hearing my voice, gbogbo ẹni tẹ́ ń gbọ́ ohùn mi. today, lónìí. the power of the Lord sets you free. amen. agbára ọlọ́run bọ̀ sílẹ̀ lórúkọ Jésù. From the power that is oppressing you. kúrò náà agbára níní lára. Whether due to the sin you actually committed Bóyá or even on false allegation. bóyá nípa ẹ̀ṣẹ̀ rẹ àbí ẹ̀sùn ké. Tafikan. by The power that brought Jesus out of the grave. Receive your freedom in the name of Jesus. amen. gba òmìnira rẹ nípa agbára tó gbé Jésù jáde kúrò nù sáré. Power that vindicated that man. agbára tó dá ọkùnrin náà láre. Today lónìí will locate your destiny. yóò rí àyànmọ́ rẹ. It will set you free. á tú ọ sílẹ̀. It will vindicate you. á dá ọ láre. Those helps and helpers. àwọn olùrànlọ́wọ́. Those helps àwọn ìrànlọ́wọ́. and the helpers àti àwọn olùrànlọ́wọ́. that are around you, tó yí ọ ká. but they not see you tí to wọn help. ò rí ọ ṣáájú ọjọ́ mi. After this encounter, lẹ́yìn ìbápàdé yìí. they will begin to help you. wọ́n máa ràn ọ́ lọ́wọ́. They will wọ́n rí ọ. they will help you. wọ́n lọ́wọ́. All those goodness that you have been robbed of, gbogbo àwọn eré tí o ti pàdánù. lónìí. they are restored in multiple folds. a dá wọn padà ní ìbò In méjì. the name of Jesus. amen. Thank you, eternal Father. As you are going to well us speak to us, in Jesus' mighty name, we have prayed. If you believe you are already vindicated, tó bá gbàgbọ́ pa ti dá ọ láre. can you shout one thunderous hallelujah? hallelujah. God bless us. Olúwa bùkún wa. Last week, ọ̀sẹ̀ I began a topic. bẹ̀rẹ̀ àkórí kan. Who can remind? Oh, that you be so a golden calf out of God's giving gold negates purpose of glorious transformation and it infuriates God. Dáìrè wúrà. Yíyá. ok yíyá èrè wúrà nínú wúrà tí Ọlọ́run fún ọ tako èrèdí ìyípadà ológo a sì máa bí Ọlọ́run nínú. a sì máa bí Ọlọ́run nínú. Building a golden calf out of God's given gold negates the purpose of glorious transformation and it infuriates God. yíyá èrè wúrà nínú wúrà tí Ọlọ́run fún ọ ó tako èrèdí ìyípadà ológo a sì máa bí Ọlọ́run nínú. I told us last week, God does not do anything by accident. mo sọ fún ní ọ̀sẹ̀ tó kọjá Ọlọ́run kì í ṣe nǹkan láì nídìí. Everything God does is usually for a reason or a purpose. ohun gbogbo tí Ọlọ́run bá ti ṣe ó máa ń ní èrèdí nínú. Especially or inclusive of his blessings in our lives. pàápàá jùlọ kíka àwọn ìbùkún rẹ̀ nínú ayé wa. When God blesses you tí Ọlọ́run bá bùkún ọ or starts to bless you, àbó bẹ̀rẹ̀ sí ní bùkún ọ. it requires wisdom to ask God, why these blessings coming my way? o nílò ọgbọ́n Ọlọ́run béèrè lọ́wọ́ Ọlọ́run kí ni èrèdí tí o fi ń bùkún mi. Most often
and not, as Christians, we don't ask these questions. ọ̀pọ̀lọpọ̀ ìgbà gẹ́gẹ́ bí kìrìsìtẹ́nì a kì í bẹ ọlọ́run léèrè. Rather, we see those blessings coming as result of our efforts, and we begin to amass. a máa ń sábà rí i pé àwọn ire àti ìbùkún yìí ó dúró lórí àwọn àdúrà àbí iṣẹ́ tí a ti ṣe, a ó sì bẹ̀rẹ̀ sí ní máa kó sọ́dọ̀, a ó bò ó mọ́lẹ̀, máa kó wọn jọ, Begin to amass them. a bẹ̀rẹ̀ sí ní kó wọn jọ. We'll begin to amass and amass and amass àkójọ máa pọ̀ tó bẹ́ẹ̀ until they become idol. títí tí àwọn ìbùkún yìí yóò wá di ère àbí òrìṣà nínú ayé wa. There are many today ọ̀pọ̀ ló wà lónìí who can be accused biblically of being idol worshippers. tá a lè fi ẹ̀sùn kàn wọ́n wípé gẹ́gẹ́ bí ìgbékalẹ̀ bíbélì wípé abọ̀rìṣà ni wọ́n. Even though they don't go to Ogun or Shango, bó tilẹ̀ jẹ́ pé wọn kì í lọ sójúbọ Ògún àbí Ṣàngó, but they already have golden calves they are serving, they are bowing to, they are looking up to in their lives. ṣùgbọ́n wọ́n ti ní ère wúrà tí wọ́n gbé pamọ́ tí wọ́n ń tẹríba fún gẹ́gẹ́ bí òrìṣà bí ọlọ́run wọn. Some ọ̀pọ̀lọpọ̀ àwọn mìíràn is cars. ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tí wọ́n ní ni. One brother came to me some 14 years ago about arákùnrin kan tọ̀ mí wá bí ọdún mẹ́rìndínlógún ló kan. said, sir, I needed help. ó ní òun nílò ìrànlọ́wọ́, Money to start business. owó láti bẹ̀rẹ̀ okòwò. I needed 5 million naira. ó ní 5 million lòun nílò. Pray I get help. ẹ bá mi gbàdúrà kí n He rí said, but ìrànlọ́wọ́. I have a friend. ṣùgbọ́n mo ní ọ̀rẹ́. We attended school, same secondary, same university. a jọ lọ sí iléèwé gíga àti yunifásitì. But God has blessed him. ṣùgbọ́n Ọlọ́run ti bùkún gidigidi. He said, I go into his house, I come out at will. mo máa ń wọlé jáde We are bó ti wù mí close. nínú ilé rẹ̀. ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni. He said, I eat anything I like in his house. ohunkóhun tó bá mi ni màá jẹ nínú kíchìn rẹ̀. He can give me 50,000, ó lè fún mi 50,000 100,000. 100,000. He said, well, that's what I needed. ṣùgbọ́n ohun tí mo nílò kọ́ I nìyí told bàbá. him, Ore, teach me how to fish. mo bẹ́ẹ̀ Stop ó giving jọ me fish. kọ́ mi bí a ti ń pẹja yé fún mi jẹ mọ́. He said, sir, to let you know how big my friend is. láti mọ̀ bí ọ̀rẹ́ mi ṣe tóbi tó bàbá. He said, in his compound, nínú ọgbà rẹ̀ he has 52 cars. ó ní ọkọ̀ 52 ló páàkì síbẹ̀ ayọ́kẹ́lẹ́. How many cars? I said, are you kidding me? mo ní ṣọ́ọ́ ṣàwàdà ni. He said, sir, have you heard about Maybach? Mercedes-Benz Maybach. Ta ló ti gbọ́ Maybach rí? Ẹnu ẹ̀ mo ti kọ́kọ́ gbọ́ Maybach. Ta ló mọ Mercedes Maybach? May, as in the month of May. Ẹ máa ń pè ní Maybach. Only it is sold for 250 million naira. One. As a day. He said he has two. ó ní In the méjì compound. ló kó sínú ọgbà rẹ̀. Ẹ mọ Mrs. Maybach. Ṣé o sẹ́ni tó àwọn youth máa mọ̀? kò ń wá sókè àrò Ìkòyí náà sì ń wà. Maybach, May, M-A-Y-B-A-C-H. a ti rí àmọ́ pò Ẹ lè Google ẹ, a ẹ ti ti rí rí. àmọ́ pò òun. Google it, you see it. Mo ní Maybach, ó ní bẹ́ẹ̀ ni, mo ní Mercedes ló ń jẹ́ bẹ́ẹ̀. Mo lé mi náà ò gbọ́ rí. Ó ní excuse me, ó ní 250 million náà ń tà. Ó ní and my friend has two. lórí òun sì ní méjì. 2 cars equals how much? 500 million naira. Ew. 500 million So naira. you can guess the value of the 52 cars in his compound. kò sí tòkunbọ̀ bẹ́ẹ̀. Tokunbobo, if 2 is worth 500 million, how much
will 52 be worth? That's a golden calf in his life. èrè wúrà nìyẹn nínú ayé ẹnìkan. Now forget about the man with 52 ẹ cars. gbàgbé arákùnrin yẹn tó ní 50 ọkọ̀ ayọ́kẹ́lẹ́ 52. You have 3 cars. ìwọ náà ní ọkọ̀ mẹ́ta. Abi, bẹ́ẹ̀ ni. you have 2 cars. ó ní ọkọ̀ méjì. Even you will say me. mi tó kó bọ̀. Ẹ sọ pé ibi èmi gan. mi gan. Mo ní ẹ sọ pé ìwọ ń kọ́. àgbẹ̀. But to give someone láti fún ẹnìkan 100,000, 100,000 naira. 200,000, 200,000, 500,000, 500,000, 1 million 1 million. as help. gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́. Ìwọ náà gbà fi ṣe business kó o dèèyàn láyé. amen. Becomes a problem. kó tẹ ẹ̀rọ ẹnìkan lọ́wọ́ káyé ẹni náà dá a wá di ìṣòro fún ọ. Those 2 cars are already golden calf. àwọn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ méjì yẹn wọ́n ti di èrè òòṣà nínú ayé ẹ. If given chance, if allowed, Tá bá you gbà ọ́ will láyè. do what the friend to that man I told you did. tó bá láǹfààní tírú ọkùnrin yẹn ní ohun tó ṣe yẹn wàá ṣe ìlọ́po méje. That's the truth. bẹ́ẹ̀ ni. Many don't go to idol or Shango shrines, but they have untouchable jewelries. ọ̀pọ̀lọpọ̀ houses. ni ò kí ń bọ̀rìṣà ṣùgbọ́n wọ́n ní àwọn àlùmọ́nì tí ẹnikẹ́ni ò gbọ́dọ̀ fọwọ́ kàn nínú ayé wọn. Many could be house. ọ̀pọ̀lọpọ̀ lè jẹ́ ilé tó kọ́. I told you anyway. Last week, one woman reported his wife to me anyway. He said, "Sir, mi ò ní fóònù mẹ́ta lónìí. Mo ní wàá gbà kan. ìyàwó ní fóònù mẹ́ta. Mi ò mọ ìyàwó yẹn fẹ́. No." You are with 3 phones. fóònù mẹ́ta ló ní. Maybe some worth 100,000, bóyá bíi 100,000 200,000. 200,000. Ew. But when somebody comes to you for 20,000 naira assistance, tẹ́nìkan bá tọ̀ ọ́ wá It fún becomes an ìrànlọ́wọ́ 20,000 á dùn. those phones are already golden calf. àwọn fóònù yẹn wọ́n ti di òòṣà mọ́ ọ lọ́wọ́. Many have golden calves in their wardrobes. ọ̀pọ̀lọpọ̀ ló ní òòṣà nínú ibi tó ń kaṣọ pamọ́ sí. Their clothes have become their idols. àwọn aṣọ ẹlẹ́ṣọ̀ wọn ti di òòṣà. I attended the wedding some 10 years, 2007, mo lọ sí Now 14 years. ètò ìgbéyàwó kan at Oniru Estate. ní onírù ní Victoria Island. Bẹ́ẹ̀ mo ti mọ̀ pé aṣọ ọ̀pá mẹ́rin tẹ́ńtà ní 2.5 million naira wà. Ṣé irú àbótọ́? I now discover 4 yards that they sell for 2.5 million. Not, Eh? not 50 yards so. Ọ̀pá márùn-ún. ọ̀pá márùn-ún ni kò jẹ́ 50 yards. Èló? Àwọn 2.5 million. àwọn obìnrin ló máa wọ̀ ọ́. Obìnrin ni. Èmi tí mo gbàwẹ̀ lórí ìgbéyàwó tí mo ṣe sọ òru tí mo ṣe kánsẹ́lì tí I mo fasted and rojọ́. fasted, prayed and cancelled them, the couple. 50,000 ló tọ́ sí mi. Honorarium 50,000 naira. Èló? Pastor ò ní di owó púpọ̀ 50,000 ti tó. Ẹ máa lọ bá pastor jẹ́. Ẹni tó wọ aṣọ 2.5 ẹjọ èló ni bàtà èló ni ago èló ni jewelry sì máa tó. How much will the shoes, jewelry and all the oríṣiríṣi cost? Go to the same person and say there is a project in the church. Ẹ lọ bá àwọn We ọkọ táyà need yẹn. 1 million. And Italy. Wọ́n ní a nílò 1 million láti ṣiṣẹ́ nílò lọ́wọ́ pastor kálẹ̀ ẹ̀dẹ̀ wa lọ́dún tó bí oṣù méjì sẹ́yìn. Ìtàlẹ̀ ní nǹkan kò sí nǹkan kan nísìnyí. But mo lè raise 200. Màá bá yín wá bí 200. Ìtàlẹ̀. Building golden calves. How
revelation, and it attracts the anger of God. kíkọ́ ère wúrà nínú wúrà tí Ọlọ́run fi fún ọ ó tako èrèdí ìyípadà ológo tọ́lọ́run fi fún ó sì máa ń bí Ọlọ́run nínú. Many of us today, we are busy building golden calves. ọ̀pọ̀lọpọ̀ nu wa lónìí là ń ya ère wúrà sí. Unknowingly, láì mọ̀. when they call for repentance of idol worshippers, we will not stand up. tó bá ní kí àwọn tó ń bọ̀rìṣà kan dìde kan yí ronúpìwàdà a ò ní dìde a ò tẹ̀ nígbà Because wọn bá wí. to us, we don't worship idols. bọ̀rìṣà. But by God's revelation in the Bible, you are an original idol worshiper. ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìgbékalẹ̀ bíbélì àkọsílẹ̀ rẹ̀ bàbá olórìṣà ni ìwọ náà. And you are indirectly attracting the anger of God into your life. àìmọ̀ rẹ ó sì ń fa ìbínú Ọlọ́run First sínú ayé Timothy rẹ. chapter 6. Timothy kìíní Chapter 6. orí I'll read kẹfà verse 17 to 19. I will prefer NIV fashion. KJV is a church. Yes, church. I like the word church, but I like the word NIV used. If you have NIV, read it for me, anyone. The word. Command. Command. It's okay. Charge. Command. pàṣẹ. I like the word command because it's clear. ọ̀rọ̀ àṣẹ yẹn ó làgàrà kó ó nítumọ̀ ó yé ni. Timothy was the first bishop in the church of Ephesus. Timothy ni bíṣọ̀pù kọ́kọ́ ní ìjọ tó wà ní Éfésù. Ephesus today is in Turkey, Éfésù the yìí ó wà ní country ìlú of Turkey. tí a ń pè ní ìlú Turkey. And there were many members because Ephesus was a rich city, just like Corinth. ọmọ ìjọ sì pọ̀ níbẹ̀ nítorí Éfésù jẹ́ Rich, it was a wealthy àwọn city. ọlọ́rọ̀ wọ́n wà nínú ìjọ náà nítorí ìlú náà jẹ́ ìlú tó lọ́rọ̀ gidigidi Like Lagos. bí ìlú Èkó. These three cities were rich. àwọn ìlú mẹ́ta In the yìí Bible wọ́n lọ́rọ̀. times. The city of Philippi, ìlú Fílípì, the city of Ephesus, ìlú Éfésù and the city of Corinth. àti ìlú Kọ́ríńtì. So, in those cities, ní àwọn ìlú wọ̀nyí many rich people also gave their lives to Christ. àwọn ọlọ́rọ̀ ní ìlú náà tún fi ayé wọn fún Kristi bákan náà. They became Christians. wọ́n wá di ọmọ ìjọ. They go to church. wọ́n á máa lọ sí ìjọsìn láti jọ́sìn ìjọ. Apostle Paul noticed something. Àpọ́sítélì Paul wá kíyèsí kankan. They are not generous towards God's projects. wọn ò lawọ́ sí iṣẹ́ Olúwa. Do I have authority to go and command the people worshiping in the mosque? I'm asking you. Do I have that authority? bàbá wa láṣẹ láti lọ pàṣẹ fáwọn tó wà nínú mọ́ṣáláṣí. Do I have the authority? ìjọ wọn láṣẹ bí. Can I command those that are in Giwa? ìjọ lè pàṣẹ fáwọn tó wà ní Gíwá ní bus stop. So when Paul said command, nígbà tí Paul wípé àṣẹ. when he was telling Timothy to nígbà tó command, sọ fún Timothy láti pàṣẹ. you must be talking to those in the church. àwọn tó wà nínú ìjọ ló ní kó pàṣẹ fún. Those over whom Timothy has authority as a general overseer. àwọn tí Timothy ní agbára káwọ́ láti máa ṣàkóso ayé wọn. Because gẹ́gẹ́ bí bàbá wọn he was lÓlúwa. the first bishop. torí òun ni bíṣọ̀pù àkọ́kọ́. And what's the command? kí ni àṣẹ náà? Command them that are rich in this world. kìlọ̀ fún àwọn tó lọ́rọ̀ nínú Number ayé one, yìí. they must not be high-minded. kọ́ má ṣe gbé ọkàn ga sókè. Owó a máa mú yẹn gbéraga. Riches will make you to be proud. Owó a máa mú kéèyàn orí ara ẹ̀ ju bó ṣe tó lọ. Money will make you to see yourself bigger than what you are. Owó a máa mú kéèyàn ó gbà pé kíláàsì òun ga ju kíláàsì ẹlòmíì. Money will make you to go into class system. It's a natural influence
that come with money. ohun tó máa ń tẹ ọ̀rẹ́ owó tó máa ń tẹ̀lé owó wọnú ayé ènìyàn. Number one, they must not be high-minded. àkọ́kọ́ kí wọ́n má ṣe gbéraga pàṣẹ fún wọn. Not to be high-minded. Number two, command them not to trust in uncertain riches. kí wọ́n má ṣe gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ Àìdánilójú. àìdánilójú. Number three, ìkẹta command them to put their trust in the living God who giveth us richly all things to enjoy. kọ́ máa fi ọ̀yàtọ̀ bọ̀ ṣe kán bí. Erika. ní kí wọ́n máa ṣègbẹ́kẹ̀lé ọ̀rọ̀ Kí wọ́n má ṣe bí kò gbẹ́kẹ̀lé. ṣe Kí wọ́n lé má ṣe ọlọ́run gbẹ́kẹ̀lé. bí kò ṣe lé ọlọ́run tí ń fi ohun gbogbo fún ni lọ́pọ̀lọpọ̀. Why I like NIV, Dapo Ajayi? If you look at verse 18, he repeats Abi, read verse 18. Command them. pàṣẹ fún wọn. Don't plead. má rọ̀ wọ́n. No. Don't beg. fún wọn. No. rárá. Command pàṣẹ to do good. kọ́ máa ṣeré. Timothy. Command the members of your church pàṣẹ who fún àwọn have ọmọ ìjọ rẹ money, tí wọ́n ní ọrọ̀ who have money tó ní owó to do good. kọ́ máa ṣe rere. Ẹjọ́ a nílò help. No. ẹ jẹ́ kó gbá dá tó jẹ́. The word ẹjọ́ and the word command. Please. Do they go together? Raising fund by pleading is different from commanding. You are not begging. When we did media launching, media campaign fund, I called about 3-4 of you. Mo pe àwọn bíi mẹ́ta mẹ́rin láàrin wa. Mo ṣe tí Paul ní kí Timothy ó ṣe. I did what Paul commanded me to do. Owó tẹ́ ẹ fún mi yẹn mi ò fẹ́. The money you gave me, Ẹ double ẹ̀. I don't want it. So Double the money. tí mo ṣe is biblical. What I have done is according to the scripture. Ẹni tó pledge 2 million. Person that pledged 2 million. Wá pè mí, how was the lunch? Money it went to ẹ̀. Mo ní báwo ni ìfilélẹ̀ owó náà. 2 million yẹn mo fẹ́ dá padà. I told him I want to return the 2 million naira. Ó ní kí ló dé? He said why? Mo ní 8.2 ni mo ṣe raise. I said I've just raised 8.2 million naira. Ó kù 1.9. Remaining 1.9. Tí gbogbo yín bá wà níbi tí mi ò lè raise 10 million. Shame on you. All of you are here and I cannot raise 10 million. Prophet. Wòlíì. Èyí tó kù yẹn ẹ pín sí méjì. That balance, divide it into 2. Màá fi 900 kún tèmi. Within 1 week, you paid the 2.9 million. 900,000 to my Lẹ wife. fi ra equipment tó wà lẹ́yìn. Láàárín Within 1 week. ọ̀sẹ̀ kan ló fi owó náà ránṣẹ́ sí mi. That 2 million, I'm not taking it. Mo ní 2 million. Because I know God has blessed him. Ipò Ọlọ́run ti bùkún ọ. Apostle Paul told Timothy, command those that are rich Apostle that they Paul. do good. Ó sọ fún Timothy pàṣẹ fún àwọn tí wọ́n ti ní ọrọ̀ ayé yìí kí wọ́n máa ṣe Command them rere. that they be good in good works. They Kọ́ be máa rich in ṣe good works. rere. Kọ́ máa ní iṣẹ́ rere. Kọ́ máa pọ̀. Kọ́ máa pọ̀ sí ní iṣẹ́ rere. Command them to be ready to distribute. Kọ́ pinnu láti máa fi pọ́nká láti máa fi fún àwọn Kì í ènìyàn. ṣe ẹjọ́ widow méjì need the help, widow márùn need the help. No, there is 10 widows in this church. Can you give 100,000 to them? 100,000 to 10 widows. Ìpè àní àwọn- That's 1 million. It will go a long way in relieving burdens. A ó rọ ìjọ ní ẹrù wíwo tí ìjọ ń gbé tá a bá lè ṣìgbérú ìgbésẹ̀ yìí. 100,000 tí o ní túmọ̀ sí ọ yẹn. The 100,000 Tó that's bá coming. dé ọwọ́ widow mi, If you get into a widow for example. wàá put a smile on her face. Ti gbọdún yẹn ayọ̀ ní ìdílé náà máa wà.
command them to distribute. Pàṣẹ fún wọn kó máa fi fún ènìyàn. They are not to build golden calves. Kì í ṣe kó máa kọ́ ère wúrà. The purpose why God is blessing them is not that they may gather wealth. Èrè It's títọ́ that lọ́wọ́ they distribute. fi ń bùkún sí wọn fún wọn sí. Kì í ṣe pé kó máa kó àlùmọ́nì jọ. Ṣé kó máa pọ̀ sí nínú iṣẹ́ rere. That word command them to be willing to communicate. Command the méje ló wà ńbẹ̀ yẹn o. Àṣẹ méje ló wà ń bẹ̀. Mẹ́ta verse 17 mẹ́rin. 3 in verse 17, 4 in verse 18. Command the méje. Àṣẹ méje ló wà níbẹ̀. Number one, Àkọ́kọ́, command them not to be arrogant. pàṣẹ fún wọn kó má ṣe gbéraga. To be high-minded. Kó má ṣe gbéraga. You are correct, sir. Number two, Èkejì, command them not to put trust in the money. kó má ṣe gbẹ́kẹ̀lé ọrọ̀ wọn. It's an uncertain riches. Kò dájú. Could last. Ọrọ̀ tí ò kí ń pẹ́ láéláé. Number three, Ìkẹta, command them put their trust in God. pàṣẹ kí wọ́n gbẹ́kẹ̀lé Ọlọ́run wọn. Number four, Ìkẹrin, command them to do good. pàṣẹ fún wọn kó máa pọ̀ rere. Number five, command them to be rich in good works. Fún wọn kó máa pọ̀ níṣẹ́ rere. Number six, Ìkẹfà, command them to be ready to distribute. pàṣẹ fún wọn kó máa fọ́nká fún nínú ìjọ. Number seven, Ìkeje, command them to communicate. kó múra tán. Kí NIV lò fún the word communicate because communicate yẹn ò yé mi bí. The last week in the phrase 17, Verse 18. Willing. Ó share. Kí ni yàtọ̀ láàrin giving and sharing? Ìfifúnni Anyone? àti pínpín, kí ni ìyàtọ̀ ń bẹ̀? Kí ni yàtọ̀? Okay, Brother Solomon. Ari ibi. Sir, let me help you. Giving. Sharing is Giving. okay. Giving. Instantaneous. Out of 100,000, 100,000. I dash you 20. Over 20. I thank you, sir. Ẹ ṣé sà. That's giving. Ìfifúnni nìyẹn. Sharing. Pínpín. Excuse me, Allah ti ṣe mí lóore. Sir, God has blessed me. I have 100 million. Mo ní 100 million báyìí sà. Kí ni project tó wà paramount in church? Iṣẹ́ wo ló ṣe pàtàkì jù nínú ìjọ báyìí? Ó tó èlò. How much? I'm only 35 million. A ní ẹ má jẹ́ àsọtún. This 35 million. Ẹ̀rọ abá pastor. That's sharing. Ìpín nìyẹn. Giving is at your discretion. Fífúnni o ní orí ọ̀fẹ́ iye tó bá wù To ọ́. decide. O lè pinnu iye tó bá wù ọ́. In sharing, Nínú pínpín ọ̀rọ̀ rẹ. you deliberate. You Ó discuss. sọ Just like ìjíròrò ni. profit sharing. Ó dàbí pé If ẹ fẹ́ pín èrè iṣẹ́ ọdún kan. if two of you did business Tẹ́ni together méjì bá jọ papọ̀. and you made profit, Tẹ̀sí ṣe eré inú ẹ̀. is profit a giving? Èrè kì í ṣe fífúnni. It's what? A sharing. Ẹ fẹ́ pín ni. So you are telling God, this is our business. Òun sọ fún Ọlọ́run pé okòwò yìí ó àjọní ni. This money I made, Owó tí mo rí I yìí made it through you. nípasẹ̀ rẹ ni. Let's share the profit. Ẹja jókòó kí a I pín. want the people to benefit Fẹ́ kí ìrere and kó also láǹfààní to rẹ̀. enjoy. Èmi náà sì fẹ́ gbádùn ìyókù. And do you see God to deliberate with? Ìjọ orí Ọlọ́run láti bá jíròrò bí. Ew. Do you see God to deliberate with? Ṣé o ti rí Ọlọ́run rí tẹjọ́ fẹ́ jókòó sí tábìlì jọ His sọ̀rọ̀? ambassadors, his Àwọn representatives aṣojú rẹ̀ that you see. àlùfáà náà tó ń rí ni. And I'm one of them. Bàbá wa sì jọ
kan ní. You will come to me. Wàá wá bá bàbá nínú yàrá wọn. Has blessed me. Pé pastor Ọlọ́run ti bùkún mi. I'm with 50 million. Ó dé báyìí mo ní 50 million báyìí. The first person that did it in modern history, Ẹni tó dé in the Bible time, ní ìgbà tí a wà yìí kì í ṣe ìgbà bíbélì o. was John D. Rockefeller. Ọ̀jọ̀gbọ́n John D. Rockefeller. Go and Google him. After Solomon, he remained the second richest person Lẹ́yìn today Solomon, in the history kind. ìtàn ènìyàn títí òní òun náà ló ìlọ́rọ̀ jù. Look beside you, so don't sleep. Look beside you. Sẹ́ńtọ́ Alẹ́gbẹ́ kó má sùn. À ń pinni lọ́wọ́. Look beside you, say don't sleep. Sọfẹ́ náà kó má sùn. À ń pinni lọ́wọ́. In the history of mankind, Ní ìtàn ènìyàn after Solomon, lẹ́yìn ọba Solomonu, is John D. Rockefeller. arákùnrin ìtúni John D. Today, Rockefeller. posthumously, but that means after Lẹ́yìn his ikú death, rẹ̀, John D. Rockefeller ọkùnrin yìí was said to be worth $400 billion. ó ti kú tipẹ́ o. Síbẹ̀ $400 billion. Google it, it's on the net. Ilé iṣẹ́ rẹ̀ ń pa lọ́dọ̀. I'm not giving you Kò ń fake. ṣe orí náà ti ń sọ. John D. Rockefeller is said to be worth $400 billion. John Rockefeller He 400 was a billion. member of Methodist Church. Ọmọ ìjọ Methodist ni. He called his pastor. Ó pe àlùfáà rẹ̀. God has started blessing me. Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí ní bùkún mi. I needed a minister advisor. Mo nílò ìránṣẹ́ Ọlọ́run kan tó máa jẹ́ gẹ́gẹ́ bí agbaninímọ̀ràn mi. I've created an office where I will be resumed Mo ti fi yàrá kan sílẹ̀ how to spend the lójoojúmọ́. money. Tó bá ti dé, a máa kọ́ mi bí màá ṣe máa ná owó náà. Go and read it. It's on net. Ẹ lọ ka ìtàn yìí. Ó wà ní orí And they wẹ́bsáìtì. appointed for him a pastor. Wọ́n sì fún ní àlùfáà kan. And through him, more than 5,000 churches of a Methodist church was planted globally. Nípa ẹsẹ̀ arákùnrin yìí That ni a is kọ́ sheer ìjọ knowledge. tó lé ní 5,000 káàkiri àgbáyé. Ìpín nìyí kì í The ṣe second ìfúnni. person that did so Ẹnì kejì was tó ṣe J.C. Penney. òun ni J.C. Penney. Ta ló ti gbọ́ J.C. Penney store? J.C. Penney, okay. The same founder of J.C. Penney store. When God started to bless him, Nígbà tó lọ́n bẹ̀ sí ní bùkún arákùnrin Penney yìí, he said, ó wí pé 10% was too small for ó God. ní ìdá mẹ́wàá ti kéré jù fún Ọlọ́run mi. Increase it to 20%. Ló bá sọ di 20%. When the blessing was increasing, Nígbà tí bùkún tún pọ̀ sí, he increased it to ló 30%. bá sọ di 30%. Go and read it, you will see there. Ẹ I have the lọ books in kà my á. library. I have the books in my library. Kò ń ṣe àlọ́. History record told us before J.C. Penney died, Ìwé he ìtàn sọ was fún wa giving 90% of his income kí to ọkùnrin tó church, kú 90% ló ń fún Ọlọ́run. keeping 10%. Ó wá ń tọ́jú ẹ̀yà 10% fún ara rẹ̀. He now said it in the record. Ó wá kọ àkọsílẹ̀ rẹ̀ wípé 10% emerged for my ó children ní to ìdá inherit. mẹ́wàá gan ti pọ̀ jù fáwọn ọmọ mi láti jogún. You can know the meaning of that. Ẹ̀mọ́ tó yẹn túmọ̀ sí. Tell the person beside you, don't sleep. Ẹ̀sọ̀ fẹ́ntà lẹ́gbẹ̀ẹ́ yẹn máa sùn wọ́n ń pínre You lọ́wọ́. are. Áńgẹ́lì ń pínre. You are. It's because of my blood. You are. Áńgẹ́lì ń pínre. Tó bá oṣooju sọmọ àlá. tó bá sọmọ ọ̀sùn ló bọ́ sí lọ́wọ́ ẹ̀ máa finish ẹ̀ ni. So now tán jí ayé yẹn obey them obey. A ti wà lọ́sùn báyìí sá o. Òṣogbo ni. Lóṣogbo ẹ a fẹ́ lọ confirm wọn ni idol worshiper ló pọ̀ nù wọn. A fẹ́ lọ broadcast message ní. Bẹ́ẹ̀ ni kí wọ́n change wọ́n ní kí n command wọn. It's come on give. Okay sir. J.C. Penney Ọ̀jọ̀gbọ́n Penney yìí. was giving 90% of his income. Ìdá mẹ́wàá péré ló lọ sọ́tọ̀ fún ara rẹ̀ ìyókù ó fi fún ìjọ. The 10% he gets Ìdá mẹ́wàá tó tún fi pamọ́ fún ara rẹ̀. after 50 years of his death is spreading all over the world. Lẹ́yìn ọgbọ̀n ọdún tó ti kú, Àwọn náà ń ta Pepsodent. ọ̀rọ̀ Àbí? náà yìí lọ káàkiri Ẹ̀yin tẹ́ àgbáyé. fẹ́ travel abroad ṣé ẹ̀ kí n ra nǹkan ní J.C. Penney store ni? Jésì àwọn ló chipu jù. Nǹkan chipu mbẹ. J.C. Penney store. Nǹkan cheap mẹ́ yes. Ó chi bẹ́ẹ̀ ni. That's why they call it penny store. Orúkọ ẹ̀ náà is also penny.
P-double-N-Y. You, ìwọ they are chasing you to pay your tithes. wọ́n tún lé ẹ kiri jọ torí Ọlọ́run kò sàndá mẹ́wàá. Why someone, John D. Rockefeller, said, give me a pastor. ènìyàn bíi tiwọ́ sì sọ I fún needed a àlùfáà rẹ̀ pastor in my office ẹ fún mi ní àlùfáà kan nínú ilé iṣẹ́ mi that will be counseling me tá a máa gbà mí nímọ̀ràn on how to spend bí money. màá ṣe máa náwó mi. And the minister will say, we have a project, there is a dark continent known as Africa. And there was a country there full of idol worshipping and poverty ridden. His name is Nigeria. There is potential for that country if we can minister Christ to them. But we needed to send 50 missionaries. 50 missionaries will not travel from America to Nigeria. àwọn tó missionary wọn máa tó 50 50 missionaries will not use their clothes to buy wọn ò ní land fowó for ara the wọn ra churches. aṣọ Land for the churches. àbí ilẹ̀ fún ìjọ. The next sponsor. wọ́n nílò ẹni tó máa And gbá tirẹ̀. Rockefeller will say, Rockefeller there is wípé money for the 50 branches. owó wà fún àwọn 50 ẹ̀ka 50 yẹn ẹ má wọrí. And the pastor advisor will go and tell the GO, pastor àwọn lọ sir, sọ fún gio sir John D. Rockefeller has released fund ọ̀gá ti to sọ plant wípé 50 branches. òun ó fi owó sílẹ̀ fún branch 50 ní Áfíríkà. J.C. Penney did not use that approach. jésì pẹ́ni olóò ìlànà yìí ń tiẹ̀ To approach Rockefeller. kò ló ti ọ̀nà tí Òun tiẹ̀. Rockefeller ṣe tiẹ̀. In his own, How can you account church? he was just dropping the money into the church account. 10% or 20%, 20% or 90%, 30%, 30%. up to 90%. tó fi wọ 90%. He was not known today because of houses he built. a ò mọ̀ lónìí torí ó kọ́ ilé He was káàkiri not known àgbáyé. today because of the cars he a bought. ò dá mọ̀ lónìí a ò rántí ẹ̀ torí He àwọn was ọkọ̀ tó not rà. known today because of jewelries a ò mọ̀ he nítorí used. àwọn ohun He's ẹ̀ṣọ́ being wúrà celebrated tó rà. today ṣùgbọ́n à ń ṣàjọyọ̀ rẹ̀ lónìí because of his contribution to the kingdom. nítorí ipá tó kó nínú ìjọba Ọlọ́run ní ayé yìí. Command them. ó ní pàṣẹ fún wọn. Are you not building a golden calf? ìjọ ti bẹ̀rẹ̀ sí ní máa kọ́ ère wúrà báyìí. You have 3 houses ilé mẹ́ta ló ti kọ́. and you have not built one church. o sì tí ì kọ́ ìjọ kan. You are building a golden calf. àwọn ti You kọ́ are ère an wúrà. idol worshiper. abọ̀rìṣà ni ọ́. You have 3 cars ó ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ mẹ́ta. and no widows has laughed or started business on the account of your head. kò You are sí an idol okó worshiper. kan tó jẹ́ ní kọ́bọ̀. abọ̀rìṣà ni ọ́. Listen, gbọ́ the same qualification you have that gave you that connection, that opportunity to make money. Many have same connection and they are walking the streets. àwọn ohun àmúyẹ tó fi rí ipò tí o bọ́ sí yìí ọ̀pọ̀lọpọ̀ ló wà ní ipò ní tó láǹfààní àmúyẹ wọ̀nyí. Maybe it's here. tán kàwé bíi tirẹ̀ tán ní àmúyẹ yìí ṣùgbọ́n That means ọ̀kadà ń gùn ẹ lómi òkè it ríṣẹ́ ṣe. is beyond qualification. ó ju ipò kàwé lọ. Benny, ohun tó mú the ọ same yẹ. prayer you pray Àwọn that you àdúrà thought kan is the náà. prayer that opened door. tó o gbà tó rò bí àdúrà ló ṣí ọ̀nà ìyanu fún ọ. Many have prayed same prayer and more. ọ̀ọ́ ti gbàdúrà Yet. bẹ́ẹ̀ tó tútù bẹ́ẹ̀ lọ síbẹ̀. They are yet to break through. wọn ò tí ì lu àlùyọ. That means your breakthrough is beyond prayer. ó túmọ̀ sí pé àlùyọ kì í ṣe nípa àgbẹ̀ àbí àdúrà tó gbà. There is a push. ó ní èrè ìdí Why God is blessing. tọ́lọ̀ fi bù. Stop building golden calves. dẹ́kun láti máa kọ́ ère wúrà. Stop building golden calves. dẹ́kun láti máa gbẹ́ ère wúrà. If you read the Bible in Exodus chapter 32 that we read that time, week, Exodus 32 that we ìwé read last sódù week, orí kẹtàdínlẹ́. you will see how the anger of God came upon the people of Israel. ẹ̀rí bí ìbínú Ọlọ́run ṣe kán lórí àwọn ọmọ Ísírẹ́lì. Part 5. kẹfàrún. Today. Why?
Reasons. kí nìdí tí a fi ń gbẹ́ ère wúrà lónìí? Reasons we build golden calves. Àwọn èrèdí tí a fi ń gbẹ́ ère wúrà kalẹ̀. Sense of insecurity. Èrò àìní ìdánilójú. Mi ò fẹ́ kí ìyà ó jẹ mí lọ́jọ́ alẹ́. To suffer when I'm Mi ò fẹ́ kí ìyà ó jẹ mí lọ́jọ́ alẹ́. let me save money for old age. Ó dáa kéèyàn plan. I'm not It a is no. to plan for retirement. Yes. Ó dáa. Yes. Very biblical. Ó Bíbélì sọ bẹ́ẹ̀. But you must be balanced. Ṣùgbọ́n o gbọ́dọ̀ wà ojú òṣùwọ̀n. Knowing fully well that your utmost security is in God's hand, Pẹ̀lú- not in what you gather. A ní mọ̀ pé ààbò dájú ó wà nínú Kristi kì í ṣe nínú We ọ̀rọ̀ tí are ó kó jọ. living history readers of what happened in the world, even in our environment here. Ní àyíká 5 wa years ago bí or ọdún márùn-ún thereabouts, sẹ́yìn, Amosun ló ń fẹ́ extend the road. Amosun Àbí? wanted to expand the expressway. Àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ ni, Ní Àgbàdo, àtàgbàdo díẹ̀, landlord tó ní ilé mẹ́rin, ọ̀nà dẹ̀ jẹ́ ilé a mẹ́rẹ̀ẹ̀rin. landlord with 4 Ó dẹ̀ houses. wó. The 4 houses were demolished because they were obstruction on the road. And demolished them. Wọ́n wó kalẹ̀. Within 3 months, Láàrin oṣù mẹ́ta, the man died. ọkùnrin náà kú, ó fàyè sílẹ̀. You know why? Kí ló dé? He has put his trust in the riches. Ó ti Ilé gbẹ́kẹ̀lé yẹn ló gbà pé ọ̀rọ̀ tó ní. as long as I have these houses, Ó ìyàwó lè nínú jẹ ọgbà mímọ́ for life. tí ilé ibà wà láti foolish rich man ó lóun ò lè jìyà mọ́ láyé. Ìyàwó lè jẹ mímọ́ for life. I can't suffer again. Now, in his face, Lójú nígbà ayé the rẹ̀ 4 gan-an houses disappeared. ni ilé mẹ́rẹ̀ẹ̀rin pòórá. And he couldn't survive it. Ọkàn rẹ̀ ò sì lè gbà á. If he has put his trust Tó bá ti in ṣe God ìgbékẹ̀lé rẹ̀ and nínú not Ọlọ́run. in the uncertain riches, Dípò tí kì í ṣe nínú tí ọ̀rọ̀ kì í ṣe tí nínú ò dáni ọ̀rọ̀ lójú, tí ò dáni lójú you will have survived it. kò bá ti yé. You will believe God can bring back his losses. Ìgbàgbọ́ rẹ̀ After all, á dá alárèpọ̀ lọ́rùn yìí lè ṣe mí sí. losses ẹ̀ ò tó ti Job. Ìpàdánù rẹ̀ kò tó ti bàbá Jóòbù. He not only lose his properties, he lost his Jóòbù business, pàdánù he iṣẹ́ lost his nìkan, ó children. pàdánù ọmọ, Most ó importantly, pàdánù ọrọ̀, he lost his health. pàápàá jùlọ àfíà rẹ̀ ó sọnù. Yet he bounced back. Síbẹ̀ Why? Ọlọ́run padà bọ̀ sípò. Job Kí did ló not dé? put his trust in those riches Jóòbù he ò gathered. gbẹ́kẹ̀lé But in àwọn God, ọrọ̀ bí kì í who ṣe gave Ọlọ́run him the riches. tó fún ní àwọn ọrọ̀ náà. Ẹ̀yin ọ̀ṣà tẹ́ máa ń lọ fìrí yẹn ìrìn. Ẹ mọ tí ọ̀rọ̀ bá ti ń lọ. Àfi gbàgbọ́ wà emergent. Gbàgbọ́ rí pé ó fẹ́ la ẹ̀mí lọ. Wọ́n fẹ́ la ẹ̀mí lọ emergency nìyẹn. Emergency ni an insurgent. Ẹ má gba nóòtì lọ́wọ́ ẹnìkan kan mọ́. Hallelujah. Amen. Warn them. No, not warn. Command them. Ó ní pàṣẹ fún wọn kì í ṣe kìlọ̀. Not to put their trust in uncertain riches. Wọ́n má ṣe fi ìgbẹ́kẹ̀lé wọn sí ọ̀rọ̀ tí ò dáni lójú. We build golden calves today A máa ń gbé àwọn ère wúrà lónìí. without those calves will give us security. Torí a ní ìgbàgbọ́ pé ìdánilójú ààbò ó wà lórí àwọn ọ̀rọ̀ tí a ti kó jọ yìí. About 6-7 years ago, Bí ọdún 6-7 sẹ́yìn, Lloyds Bank, ilé ìfowópamọ́ báńkì tá à ń pè ní Lloyds in UK, ní ìlú ọba, they audited their account for 10 years. wọ́n ṣe àgbéyẹ̀wò ìwé wọn And by law of the UK, nípa òfin ìlú UK. they have to report what you call slush fund or unclaimed fund. Wọ́n gbọ́dọ̀ fi ìròyìn àwọn owó táwọn èèyàn tí ìwà gbà tó ìjọba létí. Àwọn tó ní ti kú. Those who own the money were dead. 1.7 trillion pounds. Owó ọmọ Nàìjíríà wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni mo gbàgbọ́. Tàbí ọlọ́mọ wà ń bẹ̀. Bẹ́ẹ̀ni. 1.7 trillion pounds. Pounds. Unclaimed funds. Tí àwọn tó ní òwà wá gbà, ọmọ òsì wá gbà. The children don't know. Àwọn ọmọ ò mọ̀,
The wives may not know. ìyàwó tiẹ̀ There are nímọ̀. many that keep money away. They never believe they will die. ọ̀pọ̀lọpọ̀ ní ò jẹ́ kí ìyàwó mọ̀ pé òun lówó wọn ò gbàgbọ́ pé àwọn máa kú lọ́la lójijì. One brother that works with Keystone Bank before he retired, ọkùnrin kan tó ṣe pẹ̀lú Keystone Bank kó tó ní wọ́n fi some 7-8 wọlé years ago. bí ọdún mélòó sẹ́yìn sọ fún mi. He said, I'm among the victim of Lisa plane crash. àwọn plane crash tí Ṣé plane Sosoliso bàálù tó ni jábọ́. Sosoliso. Only he has an account in his branch. ó ní àkáǹtì where kan wà he ní has branch àwọn. 9 billion naira. ó ní 9 billion naira How lọ́wọ́ much? àkáǹtì yẹn 9 billion. nígbà yẹn ẹni tó ní sì ti jábọ́ nínú plane. 1 year, 2 years, 3 ọdún kìíní years, 4 ọdún years, kejì 5 years. ìdówó báńkì nìyẹn. No claim. kò sẹ́ni tó The wá. wife, the children did not know. ìyàwó àtọmọ wọn ò mọ̀. Signs of insecurity. We are amassing wealth today, building golden cars today, because we thought our future security is in our bank à ń balance. kó ọrọ̀ jọ Not in God lọ́pọ̀lọpọ̀ that gave us life. nítorí a ti ní ìgbàgbọ́ pé ààbò tó dájú wà lórí àwọn ìlọ́rọ̀ wọ̀nyí dípò Ó wà fún wa lọ́jọ́ ọ̀la. lọ́jọ́ ọ̀la Nítorí n ta kójọ. nítorí ohun tá a kó jọ. Kì í ṣe nínú Ọlọ́run tó fún wa. Not God that gave it to us. Another reason we build golden cars today èrèdí is mìíràn tá a máa fi ń kó ọrọ̀ jọ. scarcity mentality. kò tó olúwa ṣé o nínú ìlú tí o tẹ̀ sí nǹkan kan yìí ó di 3 million 5 million 20 million 50 million 100 million 500 5 billion. Scarcity mentality. èrò wípé nǹkan máa tó tán láyé owó máa tó tán owó ò sí láyé mọ́. Mi ò fẹ́ ná. I don't want to spend a savings account. The poorest form of investment is money saved in the bank. bẹ́ẹ̀ni. The poorest form. I've told you this story more than owó 3 tí ò times. lérè nínú tó jùlọ láyé ni owó tí a fi pamọ́ sí báńkì. I've told you more than 3 times. mo ti sọ fún yín ju ẹ̀mẹ́ta lọ. 1999, I wanted to deck Ojodu Church. a fẹ́ dẹ́ẹ̀kì jọ ní òjòdú 1999. ní ọdún 1999. And I decided to go family by family. la bá lọ ní orílẹ̀-èdè ilé-èdè ìdílé. So I wrote each family. n bá kọ lẹ́tà sí gbogbo ìdílé kọ̀ọ̀kan. Give me this much. fún mi léyìí báyìí. Give me this fún much. mi léyìí báyìí. Give me this fún much. mi léyìí báyìí. I put my own car for sale. n bá fẹ́ ta ọkọ̀ tèmi My náà. own car. bẹ́ẹ̀ni Dassault L'Oreal. One of the best cars in town. nígbà náà L'Oreal. Yeah. One family I gave 50,000. ìdílé kan tó mú 50,000 naira. Pastor, owó yìí ti pọ̀ jù. this money is too much. Mo ní mo mọ̀ yín. I say I know you. Ṣùgbọ́n èmi nìkan kọ́ ni mo sign letter. I'm not the only one that Mi ò signed this fẹ́ letter. expose yín. I don't want to expose you Ló jẹ́ to nǹkan those. 50. That's why I wrote Mo ní 50. normal ó yẹ kó jù bẹ́ẹ̀. I'm supposed to write it more than that. So please. ẹ jọ̀ọ́ ẹ kúrò wájú mi. Then another person, the boy in Ẹni tí wá. Chevron, also came. ó wá lọ́sẹ̀ tó kọ méjì. Over 2 weeks ago, yes. Eri. Bẹ́ẹ̀ni. Oh, mo sọ ń jẹ ìjọba wa. Ó ní, excuse sir, ó ní sà. ọmọdé ni mí. ah 50,000. I'm a small boy. Ah. kí ni mo mọ̀. Mo ní Ọlọ́run jẹ̀bi Àṣé torí o. ọlọ́mọdé tó gbé àdúró owó yẹn lé ọ lọ́wọ́. God is guilty Mo ní so for giving you kọ́lọ́run such ọkọ̀ fáwọn opportunity. kọ́mọ̀ gbà fàgbàlagbà. okay let God Kọ́mọ̀ take gbà the fàgbàlagbà. position from you. Àbí ń gbọ́ sọmọdé ni ó ọ́. ní kí n jọ́ nítorí Ọlọ́run. ọmọdé tí ò dá nǹkan mọ̀. Ẹnì kẹta wá the third person came. ní prophet ó ní prophet. 50,000. Wọ́n lè ṣe kéèké rí ìjẹ̀bú ló máa jẹ́. Èkìtì ní sà. àwọn náà àgbọ̀n náà ni wọ́n. Ó ní bọ́lá ti fẹ́ kí n rí. Mo ní sà sà èló mo kọ síbẹ̀ yẹn. how Mo much ní did I kì í get. ṣe 500,000. kì í 500,000 mo kọ. Now let me tell you how 2 of those 3 went. ẹ jẹ́ n sọ bí ìtàn àwọn méjì ṣe lọ nínú wọn. Not quite 6 months after we did the church. lẹ́yìn oṣù mẹ́fà tí a parí One ilé of the náà families, one of those 2. ọ̀kan nínú àwọn méjì yẹn á bá mi. Prophet, ó ní mo ti dáràn. Gulf Bank. Ẹ máa gbàdúrà. àbọ̀ òun ló ní Gulf Bank. Gulf Bank. Mo ní, àwọn náà ní Gulf Bank. kí ló ṣẹlẹ̀ ní Gulf Bank? Ṣiṣẹ́ ń Gulf ẹ Bank. ṣiṣẹ́ ń Gulf Bank. Ọkọ yín ò ṣiṣẹ́ ń Gulf ọkọ Bank. yín ò your husband is not working in Gulf Bank. Mi ò mọ̀ pé mo mọ̀ pé ẹ̀ lọ́mọ tó ń ṣe I Gulf know Bank. you don't have children working in Gulf Bank.
fixed deposit 2.5 million. owó la gbé síbẹ̀ 2.5 2.5 million Fi 2.5 million. kí Jésù lọ gbà á. Èló money kan fún Jésù. How much they are telling to give Jesus? 50,000. 50,000 mélòó ló wà nínú 2.5 million. Ọlọ́run bá. To let you know people are terrible Láti mọ̀ pé èèyàn burú when it comes to the work of God. tó bá ti di iṣẹ́ Ọlọ́run. Ẹnì kejì The second person, tí ẹ worse his own case is worse. prophet. Wòlíì, Mo ti dáná ẹ lọ bá mi bẹ̀bẹ̀. I'm in trouble. Wọ́n fẹ́ assassinate me. They want to kill me. Ah. But I ṣe politician. I'm standing before God, I lie not. This is the Bible I preach. Wọ́n fẹ́ assassinate me. Wọ́n fẹ́ pa ẹ́ kẹ̀. Ó ń befriend ọmọ Hausa kan. She was He was- dating. He was dating. Not dating, befriending. Okay, Ìyàwó wà nílé. befriending. There's a wife at home. So he was befriending an Hausa lady. Ó gba ilé fún ní Ajao Estate. He rented an apartment for the lady in Ajao Then Estate. 350,000. 350,000 Ló ní fi rent gba two-bedroom nígbà yẹn flat. 2-bedroom flat láyé ìgbà yẹn. Fún ẹ ló jẹ́wọ́ fún mi, ó ń He gbà wàhálà confessed to dé. me when the wahala scatter. Number 2, Ìkejì, ó ra Pojo car 1.7 he million. bought a for Peugeot her. car 1.7 million naira. Hello? 1.7 million. He gave her 300,000 for business. Ó tún fún 300,000 fún okòwò. The lady now said she wanted to expand her business. He borrowed her Ó tún yá. 500,000. Tún yá ní 500,000. Sẹ́ǹsì rò. Ó wá dijọ́ kan kò sọ fún kẹ̀yẹ́ kó ń bọ̀. Sọ pé kì í sáyé fóònù. Ó wá bá ọkùnrin míì. He now lọ́dọ̀ met kẹ̀yẹ́. his competitor in the house he rented. Ó wá sọ di wàhálà. Ó Ó wá sọ fún kẹ̀yẹ́ He pé now told the girl, káà yẹn kó return ẹ̀. give me my car. 500,000 tó ń yá kó return ẹ̀. Refund my Kẹ̀yẹ́ wá sọ 500,000 fún loan. pé ìdí ti jẹ́. But tó wá ń The threaten girl told him, kẹ̀yẹ́. forget the money. Kẹ̀yẹ́ wá yọ pistol jáde. Ó ti pẹ́ tán Hausa Fúlàní ti wà hand o. They have been armed not today. I'm telling you 1999 story. This 22 years ago. 1999 story. Wọ́n ní When he threatened the girl brought her pistol. mi ò fẹ́ dárúkọ ẹ̀. I I will use this pistol. I will blow your hair. máa fọ́ orí ẹ̀ dànù nísìnyí. Anywhere I see you. Ibi tí n bá tutù rí ẹ tó bá tí n bá tutù rí ẹ máa pa á. Bàbá fẹsẹ̀ fẹ́. Èmi tí mo ní ó fún mi 50,000. I beg him to give me 50,000. Èmi ló wá sábà. He now ran to pastor. Bàtó wá sọ gbogbo ẹ̀. When he said everything. Ṣé tí n bá filẹ̀ tán bá pa á? If I leave him and they kill him. One of the stars in my church. Mo Ọ̀kan ní sọ nínú pé òṣìṣẹ́- àwọn olóríire ń kú ṣọ́ọ̀ṣì yẹn. Wọ́n á láwọn olórí ń kú church wọ́n á tún sá lọ. Wọ́n mọ̀ pé Èmi náà tún máa blame. iṣẹ́ ọwọ́ ẹ̀ ló Wọ́n jẹ́. aládùúrà mi ò gbà lórí wọn. Aládùúrà wòlíì òríran mọ́. Mo bá gbéra. I now Ó ní took a step. ìyàwó mi ò mọ̀, ìyàwó mi ò mọ̀. Kí lójú omi ò tí ì rírí? He said, my Kí wife, létí mi ò tí ì my gbọ́ rí? wife does not know anything, o. Ọ̀daràn. Mo ní ó ní bẹ̀tà búrò mọ lé yẹn. Accomplice mi. A máa ránṣẹ́ lẹ́ẹ̀kọ̀kan. Àbúrò yẹn ló wá mú mi lọ. Now the junior one now took me to the We house. drove down to Ajao Estate. Labade Ajawo Estate. We parked. I knocked. Ẹ láyà o. He followed me. Lẹ́ẹ̀kejì. Oh, second time. Àkọ́kọ́ mo kọ́ lọ parí ìjà. I went to reconcile with lady first. Madam, Inauni. Naomi. Only from where? Mo ní, I'm a friend of the house. Mo ní, okay, come in. Ẹ wọlé. Mo ní, I'm a store. Oh, only you're welcome. Mo ní, you will know this name. Ó mọ orúkọ yìí dáadáa. He's a member of my church. Ọmọ ìjọ mi ni. Oh, only okay. What about bẹ́ẹ̀ni, it? kí ló ṣe? Mo ní, he has told me all that transpired. Olóńgbò tó ṣẹlẹ̀ ló ti sọ fún mi o. Ó sọ fún mi lóòótọ́. And he's afraid for his life. Ẹ̀rù sì ń bà á. I just come to beg you. Mo kàn wá And to bẹ̀ yín. beg. Mo wá rọ̀ yín nu. Mo wá bẹ̀ yín. A tún ṣe kí ni? Mo wá bẹ̀ ẹ́ lórúkọ Olúwa. Kò ra ká àfẹ́ mi o, ó ra ká 1.7 million. Brand new Pojo car. Then, brand new Pojo. Ẹ lọ Google yẹn tán tà ń gbà yẹn. Ẹ rí i pé 1.7 million náà ń tà. Ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tó dáa. Ọkọ̀ ọlọ́kọ̀ Peugeot. Mo ní so,
have anything to do with him again. lómi náà bá yarí. Money, I'm not coming to reconcile so that you can come back. mo wá ń I'm only bẹ̀ ẹ́ coming pé that kò wá làjàkẹ́ bá there lè will padà. be peace. ibi ká àlàáfíà lè jọba So ni. if you see one another on the tẹ street, bá ríra lójú ọ̀nà you can lókèrè ẹ greet, lè máa kíra and you yín. will know that it's no pé wahala. kò síjà mọ́. You will feel safe. ẹ̀hún náà mọ̀ You pa will àbò feel dájú lórí òun náà. And okay, money, and I want to bring him tomorrow. mo sì fẹ́ mú wá lọ́la o. But I don't want to see him wọ́n ní again. mo fẹ́ rọ́dẹ̀ yẹn mú. Madam, mo wá ń pè é madam. Kò tó àbúrò mi o. Ṣùgbọ́n èmi náà wò pé ìbọn tó wà lápò ẹ̀ tí ò bá rẹ́ni tó fẹ́ pa tó bá ṣe èmi ló yẹjú kọ́. Madam, we are sorry. we are sorry ma. Duala. duala. Awúsá kọ̀ọ̀kan kò gbọ́. Dúró Pastor Amos Ojo. Èmi náà wá ń sọ duala. Sọ́kà sí Abinchi falafala. Yayade. Yaya. Gbàdó díjọ́ kejì máa ní ọ̀yà jà lọ. Ó ní mo ní jà lọ. yà lọ tó ń yọ lọ tẹ́lẹ̀. Gbà tó ń tẹnu bọ́ra wọn lẹ́nu mi ò mọ̀ o. Gbà tó gbé 1.7 million fún tó gbé 400,000 fún mi ò mọ̀. pastor was not there. Gbà tí kú rọ̀ dẹ̀dẹ̀ lórí ẹ̀. by the time death came he ran to church. Gbà tí mo ta débẹ̀. when we got there Èmi mo tó kọ́kọ́ wọlé. I'm the first person to enter again. Madam, madam I'm back mo ti dé. and it's around. ọ̀daràn yẹn wà ń ta. So I want to bring him. mo fẹ́ mu wọlé. Only make him no come here and say nonsense. He's not saying wọ́n nonsense. bire. Mo wá dúró sí gate. and Mo wá I sí stood at the gate. gate I opened the gate. Mo wá ṣe báyìí láti inú mọ́tò. bro Pé kó máa bọ̀. bro Ó wá ṣe báyìí. bro come. máa bọ̀. Ṣé kí n máa bọ̀? Bro. Mo ní máa bọ̀. máa bọ̀. Ilé tó fowó gbà. the house he Ó wá di wàhálà sí lọ́rùn. with his money is afraid to go into the compound. Àtọ́ wá wọlé. when he entered the house. Ó ní just help me to tell him. help me to tell him. If he crosses my path, obìnrin ló ń sọ̀rọ̀ yẹn I o. will destroy him. tó bá gbàbí kọjá màá pa. Tell him I Tell him. want to get married. I don't want to have anything to do with him. mi náà fẹ́ fọkọ báyìí mo fẹ́ ṣe inú ìranù tó pẹ̀lú ẹ̀ mọ́ inú Only ìranù. you know what? Only don't touch me. Don't touch. I allow you because of your pastor. Èló ni mo ní kó fún mi. how much did the church Fún ask him decking church. for decking of church Èló? not for pastor food. 50,000. 50,000 to deck the church. 1.7 million plus down the 350,000. drain. Eh? down the drain. Plus 350,000. plus 350. Plus 800. 2.50. Plus 800. that 2.850. That's 3 million. 3 million yẹn. Ṣé ò ní ti fún ní owó oúnjẹ ni? yan lákàyè. Àwọn settle àwọn housekeeping. ó máa ra TV á ra gbogbo furniture. 3 million is small for a girlfriend. 50,000 is big for God's God. word. That is an idol. òrìṣà nìyẹn. And it attracts God's anger. ọlọ́run á sì máa bínú sí irú èèyàn bẹ́ẹ̀. Build golden calves today because those golden calves give us sense of fulfillment and sense of importance. a máa ń kọ́ àwọn ère wúrà yìí nítorí a gbàgbé pé àwọn àlùmọ́nì yìí àbí àwọn ère wọ̀nyí wọ́n máa ń fún wa ní ìdígbẹ́ ajá ṣe pàtàkì The láwùjọ. bigger, the better. Wípé ní The gíga ni more, wọ́n. the merrier. bó ṣe pọ̀ sí náà la ṣe ń dìyàn pàtàkì sí láwùjọ. Meanwhile, the more the sleepless nights. ṣùgbọ́n bó ṣe pọ̀ sí náà ni wọn ò fi kí ń rí oorun sùn nínú ilé wọn. The rich ìwé of the oníwàásù riches orí karùn-ún do not allow ẹsẹ̀ them to sleep. kejìlá ó ní ọrọ̀ àwọn ọlọ́rọ̀ kì í jẹ́ kán lè sùn. Number 4, ìkẹrin we build golden calves today because of wrong counsels. àwọn ìmọ̀ràn tí ò tọ́ tí a máa ń gbọ́ Wrong lóde. counsel from friends, ìmọ̀ràn láti ọ̀dọ̀ àwọn from ọ̀rẹ́. spouses, ìmọ̀ràn láti ọ̀dọ̀ ọkọ àbí even aya from some ignorant pastors. àtàwọn àlùfáà kan tí wọ́n lóye. Wrong counsels. àwọn ìmọ̀ràn. Tó bá ti ń jú ọ lọ́wọ́ fi jólẹ̀. Tó bá ti ń jú ọ lọ́wọ́ fi jólẹ̀. Once it's burning, That counsel, plant it, invest it. Tó bá ti ń jú ọ lọ́wọ́ fi jólẹ̀. As money come, invest it. Don't dash anything out. Invest it. Tó bá ti ń jú ọ lọ́wọ́ fi jólẹ̀. As it's burning your hand,
bury it to the ground. Wrong answers. Ìmọ̀ràn tí ò dání. Number 5, misplaced Ìkarùn-ún. value. Àwọn àṣà. A ti fi iye lé ohun tí ò tọ́ lórí ju àwọn tó yẹ lọ. We value things that are minor and leave the major things. Many value their money and material things even more than their lives. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n fẹ́ràn ọrọ̀ wọn ju ayé wọn lọ. Number pàápàá wọn lọ. 6, Ìkẹfà. greediness. We Wọ̀bìà. build golden calves today due to greediness. À ń gbẹ́ ère Ọ̀kánjúà. wúrà tí òòṣà torí ìwà ọ̀kánjúà. Everybody has tendency to be greedy, Gbogbo ènìyàn ló including me ní that is talking. ìwà yìí nínú. Èmi gan tí mo sọ̀rọ̀ gan ó wà nínú mi. We must deliberately resist and A fight it. gbọ́dọ̀ mọ̀ọ́mọ̀ tẹrí ọkàn ìwà bẹ́ẹ̀ bá ní. Forgetting the ephemerality of this world. Ìgbàgbé wípé ohun ayé yìí mèremère yìí ìgbà díẹ̀ ló wà fún. Vanity upon vanity. All is vanity. Vanity. We have forgotten the world is passing away. Pé ayé ń lọ. The world is ephemeral. Ayé tó fẹ́lẹ́ tí ò sí ń bẹ̀ kò ní wà láéláé. The Bible said the world is passing away and all its Àti glory. ó ní ayé ń fẹ́ kọjá lọ pẹ̀lú gbogbo ògo rẹ̀. Ayé ń kọjá lọ, ayé kò dúró, ayé ń kọjá lọ. Onígbàgbọ́ má jáfara o. The garage of the former Senate President of Nigeria, Opara, was circulated on WhatsApp 2-3 years ago. Owari strong, orí B2, orí mọ́tò tó o lè fi 10,000 naira rà lónìí ló kó sí garage. Ara tí òjò develop Nigeria nìyẹn. They amass well, gather well Wọ́n kó ọrọ̀ jọ in corruption, nínú ìwà wọ̀bìà. forgetting the ephemerality. Wọ́n gbàgbé wípé ìgbà díẹ̀ láyé. The best car, MKO Road. No one in this shop can ride it today again. Wọ́n ní kí ló ń fẹ́ fi ṣe. Mukaro. The best car he rode, I think should be Sagari style, Mercedes Benz. Mercedes Benz náà ni. Sagari style. Bẹ́ẹ̀ni, Àbí Ṣàgàrí. Bẹ́ẹ̀ni. Ogun tó Ogun láti bí Ìdọ̀sùn state. Ẹ̀rọ ìjọrin. Vanity. It is asán ni. Ta ló lè gbàdúrà lónìí pé Olúwa mò ń fẹ́ mọ́tò Sagari style ni kò fún mi. Wọ́n á gbé lọ psychiatric home. I'm telling you. Bẹ́ẹ̀ni, Because something is wrong mentally. ọpọlọ ẹ ti sọnù. The best cars, the best clothes, the best house today will become outdated tomorrow. Aṣọ tó lọ́lá jù tó gbajúgbajà lónìí yóò di àkísà lọ́la. iPhone 12 tó ń yí orí ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ni. iPhone 12 tó mú kórí ẹ̀ ò tán tíyàwó rẹ̀ gbọ́dọ̀ fọ́kàn. That your wife must not touch. Tọ́mọ rẹ̀ gbọ́dọ̀ touch. That your children must not touch. Àwọn LED television wọ̀nyẹn. Àwọn LED Eyo, tó di gàdàgbà. give it 3 years. Láyìn ọdún mẹ́ta, àgbésílẹ̀ They lẹ̀. will lose value. Bẹ́ẹ̀ni. Number 8. Ìkẹjọ, We are copying wrong mentors. àwọn olùmẹ́ntọ̀. Àwọn tí ò dáa là ń wò bí àwòkọ́ṣe. Àwọn tí ò dáa là ń wò bí àwòkọ́ṣe. Ọ̀rẹ́, wàá bá mi dé site mi. Mo fẹ́ kọ́ ilé kẹwàá. I want to build the 10th house. Lekki. Òun dẹ̀sẹ̀ kọ́ mẹ́ta. And he just built 3. Aba lose peace. Àwa sọ àlàáfíà ẹ̀ nù. Ọ̀rẹ́ mi ti kọ́lé My mẹ́wàá. friend has built 10 houses. Bóòlù mi náà ṣe máa kọ́ o. I must build. How Èrè do wa- I build èrè wa 7 bẹ̀rẹ̀. more houses? Adájú ìyàwó, adájú ọmọ, will not- adájú ṣọ́ọ̀ṣì, will not- adájú you ọ̀rẹ́, will be adájú mean. ẹbí. Mean to everybody around him. Kò lè kọ́lé mẹ́wàá. So that I can build 7 more houses to make it Ọdún 10. tó bá arrive ní 10th house. The day he built the 10th house, Ọ̀rẹ́ rẹ̀ á ní bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. the ọ̀rẹ́ will now tell him again, Mo ti kọ́- thank God with me. Mo ti parí ilé kẹẹ̀ẹ́dógún. I've finished the Hey! 14th Òun house. dá àsáyé wò tiẹ̀ tí He ì now dá. begin to run again. Àsáyé wò tiẹ̀ tí ì dá. So I've not been, Àsáyé ò I'm tiẹ̀ not, tí ì dá. I'm not rich So I enough. don't even have anything. Mo tẹ̀ ní My kankan. friend has 15 houses. Ọ̀rẹ́ mi ti ní I ilé just have mẹ́ẹ̀ẹ́dógún. 10.
abẹ̀sí ní sáré àti tó bá kú dànù. until he die with hypertension. Hypertension lè pa. He can die with high blood pressure. Stress lè pa. He can die of stress. lè kú sí títì. He can just die suddenly on the road on the steering as he's driving. Bàtà bá wà bu epo eruku sí By the eruku. time they put dust to dust, ló máa tó nísinmi. then he will have peace in the grave. We follow, we copy our mentors. A máa ń tẹ̀lé àwọn Number 9 reason. Now, ibi tí màá ti stop mo fẹ́ dé yìí mọ́ wọrí. Ìkẹsàn-án. We crave to leave ourselves behind for Láti fi posterity. ogún fún àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn. I want to ask a question. How many of us are still living in their fat? Tó ti pọ̀ mọ́ 40 and above. Ó ṣe pé ilé bàbá ilé mọ̀mọ́ ẹ̀ ilé tí mẹ́rẹ̀ kọ́ ló ń gbé dì sí. How many of us that are over 40 years that are Àbí still ilé tí a rẹ̀ fi ilẹ̀ that the ló house ta dèèyàn tó rí your lónìí. father built that you sold made you today, or you are still living in your parents' house Kí and ló you wá are ń sọ 40 years fún ọ old pé above? kí ló ń fún ọ ní àdánilójú pé n tó ń kójọ yẹn ni ó sọ ọmọ rẹ dèèyàn tó ọ̀la. What gives you assurance that your children will become greater by the time you leave the asset for them, or they will be living in that house that you built? Mo mọ ẹnìkan. I know somebody here. Mo dárúkọ ẹnìyẹn about 15 days or 12 days ago. 20 days ago. Ó ti ń bẹ̀ mí ní ọ̀wẹ́ ń sìn. He has been begging me. Ó ti tó ọdẹ ta. Up to 3 years. He's born 1937. He should be 84 years now. 1937 labi. 1937. Okay. Ọmọ márùn ló ní. He has 5 children. 4 girls, 1 boy. Ọmọbìnrin mẹ́rin pẹ̀lú ọmọkùnrin kan. No one is in Nigeria. Kò sí tó wà ní Nàìjíríà nínú gbogbo wọn. None of those 5 children Gbogbo àwọn márùn is yẹn in Nigeria. òkèèrè náà wà. Firstborn is a medical doctor to Bill Clinton. Dókítà ni ọmọ àkọ́bí ẹ̀ Medical fún doctor Bill Clinton. to Bill Clinton. Firstborn, a girl, Ọmọbìnrin. Sister Margaret. God has blessed all of them abroad. Ọlọ́run ti bùkún gbogbo wọn lókè òkun. And the man has 35 houses in Lagos. Ilé 35 ló ní lẹ́kọ̀ọ́ yìí. No children, no grandchild Kò sọ́mọ is in Nigeria. ní Nàìjíríà yìí. And they are not ready to come home. Wọ́n sì fẹ́ wálé. They pray, you know the prayer point he gave me? Ẹ mọ prayer point sọ kọ fún That bàbá. God will touch the heart of any one of them, especially the male child, to agree to relocate to Nigeria. Will he relocate? Kó dẹ̀ kó fún jọ, kò ní fún jọ. Kò ní fún jọ. He even tried though. Ó tẹ̀ gbìyànjú o. The man tried. He even tried. Ọkùnrin náà gbìyànjú o. I know 5 assemblies he built for Christ Apostolic Church. Mo mọ ìjọ 5 tó ti kọ́ fún ìjọ CAC. Then, when I was in CAC, Nígbà tí mo wá CAC. èmi ni mo ń govern churches márààrún. Èmi ni mo fún minister of God some churches márààrún. Àwọn bàbá ló ń ṣàkóso ìjọ 5 tó fi àlùfáà sórí àwọn ìjọ náà. Ajá wòyí ló mọ èrò wòyí lé àgbà ti dé. Get pastor to be pastoring those churches and be supervising them. So I was the one supervising those 5 churches. Èmi ni mò ń ṣàkóso àwọn ìjọ 5 yẹn tí mo fà àlùfáà sórí wọn. But they try now. Ẹni tó kọ́ ṣọ́ọ̀ṣì márùn-ún try. Ó gbìyànjú o tó kọ́jọ 5 fọ́lọ́run. When I mean call, I mean Ìjọ call. ńláńlá ni o. When, at least méjì ju bí ta wà yìí lọ. 2 of those churches are bigger than this place. Singwandele built, you know one of them. Okay, in Dokpemu. Emoti Dokpemu. Okay. In the heart of Lagos. Ní Dọ̀pẹ̀mú bẹ̀ yẹn. Built 5 churches for Ó CAC. kọ́ ìjọ 5 fún CAC. Now, you know it's fair. Ẹmẹ̀rù tó ń bà á. If I die today, Tí n bá tó bá kú lónìí. those 36 houses, Àwọn ilé 36 yẹn. what become of them? Àwọn tẹ́nà tá a máa gbé bẹ̀ lọ́fẹ̀ẹ́ àti lọ́ọ̀yà. Lọ́ọ̀yà máa gbowó rẹ́ǹtì lọ ni. Lọ́yà máa gbọ́ rẹ́ǹtì lọ. Bẹ́ẹ̀ni. Mo fẹ́ gbàdúrà kan fún ọ. I want to pray a prayer Tí mo for ń you gbàdúrà fún ara mi. that I'm praying for myself. Yóò dáa fún ọ. Amen. Yóò dáa fún ọ jù báyìí lọ. Amen. Ṣùgbọ́n yóò dáa fáwọn ọmọ wa jù wá lọ. Amen. Ọlọ́run ò ní jẹ́ káwọn ọmọ mi yàn jà nítorí tí mo fi sílẹ̀ kí wọ́n tó dé yàn. Amen.
Amen. Amen. Amen. Today, we are building golden Ní because èrè wúrà là ń we should leave assets a ní behind ó yẹ ká fi ogún sílẹ̀ fún àwọn ọmọ. for posterity. Ogún tí Bíbélì sọkọ́ nìyẹn. My father left over 200 acres of land. 200 behind. acres ni bàbá mi fi sílẹ̀. Mi ò débẹ̀ until 15 years after his death. Lẹ́yìn 15 ọdún mẹ́ẹ̀ẹ́dógún kí tó tẹ̀bẹ̀ pé ilẹ̀ náà rèé. And it's only once after 22 years of his death. Lẹ́yìn ìgbà yẹn ẹ̀kan mo débẹ̀. My children will not wait for what they labored for before they begin to prosper and flourish. Today, Lónìí. we are building golden calves and refuse to work for God because we security. Ìyà tí mo jẹ, mi ò fẹ́ kọ́ ọmọ mi ó jẹ. Mo ti jìyà Ọmọ jù. tí ó dẹ̀ jìyà Àwọn ọmọ mi ò yẹn. gbọ́dọ̀ jìyà. Ẹ o, wọ́n á run ogún ẹ̀. Wọn ò lè dá kan mọ́. The last number before I close Èyí it. tó kẹ́yìn kókó tó kẹ́yìn. We build golden calves today because of inability to get back long back, suffering and À ń kó wúrà jọ torí ogún ọdọọdún tá a fi pẹ́ nínú ìyà àtòṣì. Tẹ́ bá mọ tójú mi rí. Mo jìyà. Tẹ́ bá mọ tójú mi rí. Ojú mo jìyà. Kí lójú ẹ̀rí tójú ẹnìkan ò rí rí? Ojú mẹ́rin lónìí. What have you seen? What have you passed Kí through ló rí tẹ́nìkan ò rí rí? that someone else have not passed through? That nobody have passed through the same suffering. I'm challenging you today. A pè ọ́ níjà lónìí. Desist from building golden calves. Dẹ́kun láti máa kórìṣà wúrà jọ. And I'm commanding you, Àwọn bàbá sì ń pàṣẹ fún ọ. as the Bible has me to command, Bí Bíbélì ti pàṣẹ pé ká pàṣẹ fún ọ. be rich in good works. Pọ̀ sí nínú iṣẹ́ rere. Share your assets, your estates with people, especially for the gospel. Máa pín ohun ìní ẹ fún àwọn ẹlòmíràn pàápàá jùlọ fún iṣẹ́ ìyìn rere. Are there pastors who mismanage church fund? Ìjẹ́ àwọn there àlùfáà are. wà tó ń ṣe owó There are. ìjọná. Bẹ́ẹ̀ wọ́n pọ̀. But if you look Síbẹ̀. well, if you look well, Tó bá wò dáradára fínífíní. if I do not qualify, Tí n bá yẹ there are pastors àwọn àlùfáà who are ń bẹ honest. ní ìgboro tọ́jú lóòótọ́ who are not ready to build golden calves. tí wọn ò tí ì gbọ́n wọ́n ti pinnu pé àwọn ò ní kọ́ òrìṣà wúrà. Apostle Babala did not build one house. Bàbá Yes, nobody forget it èrè today. wúrà síbẹ̀ Moses, orúkọ ẹ̀ wà. Orimolade tún ọ̀la Moses ṣe, Orímọládé. did not build one. Òun náà kọ́ ilé kan ṣoṣo báyìí. Yet, history did not forget it today. Síbẹ̀ a ò gbàgbé ìtàn ipa tó kó I nínú am yìí. not ready to build a golden calf. Èmi náà ò tí ì I want- pinnu I láti want- kọ́ èrè I want wúrà. to build a kingdom of God. Mo fẹ́ kọ́ ìjọba I fún want those who Ọlọ́run. have not heard about the gospel to hear about the gospel. Káwọn tó ti gbọ́ nípa ìrere kan gbọ́ I káàkiri want àgbáyé. every day people to smile on account of knowing me or meeting Mo me. fẹ́ kí gbogbo èèyàn tó bá mi pàdé láyé kó máa rẹ́rìn-ín kínú ẹ dùn pé àwọn bá mi pàdé láyé yìí. Mo ra buns jẹ lánàá. Buns. Ẹ gbọ́dọ̀ ní Buns. buns. And I don't want puff. I want buns. So mo ra buns jẹ So lánàá. I bought buns Má wo pé yesterday. mi ò mọ̀ tí ìfẹ́ lówó lónìí. And I said I have not given anybody money Bí today. driver mi ti fẹ́ gba change mo ní filẹ̀. And driver wanted to give it. I Ẹ said, ṣe sá o, I said leave the thank you change. sir. Ó ní ẹ ṣe sá o. I'm okay. I put smile on someone's On face. somebody's face a day. I want somebody to say, thank God for that woman. Thank God for that man. Kẹ́ni kan máa ṣe mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí lágbájá. That's the purpose of wealth. Èrèdí tí a fi It's ní not ọ̀rọ̀ that yìí. you may build a golden calf. Kì í ṣe pé kó o bá lè kọ́ èrè wúrà. The message is long ago. Ìwàásù yìí gùn. It's a 10-part message. But there's a 3-part 5. Second, continue next week. I beg you stop. Ẹ continue. Okay, won't you move see another message? Ẹ continue sir. All right. Ó ṣe pàtàkì. Because out of 10 parts, I treated 3 last week. I jumped part 4, moved to part 5 today. A máa padà síbẹ̀ sir. All right. Now we have 6 more parts Bẹ́ẹ̀. to go. Don't forget, Má gbàgbé building a golden calf kíkọ́ out of God's given gold negates purpose of glorious transformation.
Yíyá it infuriates God. yíyá èrè wúrà nínú wúrà tí Ọlọ́run fún ọ ó tako èrèdí ìyípadà ológo a sì máa bí Ọlọ́run nínú. May the Lord bless His word. Kọ́lọ́run kó rọ rẹ̀. Stand on your feet. We sang a song last week. It's on the, Akọrin kan ní it's on ọ̀sẹ̀ the tó kọjá. dashboard. It's on the dashboard. Ó wà ní orí. All I is given to me by the Lord. All I have is given to me by the Lord. All I have by the Lord. I will give them to the Lord in faith. Lord, let this word, let me have understanding about this word, this message. Let me understand this message. The name of my wife before I went to purchase her. My newest wife. Deyemi's wife. Orúkọ is Olúwajuyemi. Olúwajuyemi. I asked what's the meaning. It's an Akure name. Orúkọ Àkúrẹ́ ni. Olúwa ló jẹ́ kó yé mi. God me to understand. Tayo, are you not Olúwajuyemi tẹ́lẹ̀? Tọ́ bá pẹ́ Olúwajuyemi ọgbọ́dọ̀ dáhùn mọ́ o. Ṣé owó ni mi ò san ni? Àbí iṣu ni mi ò kó lọ? Àbẹ́jánu ò gbà lọ́wọ́ mi? Àbẹ́kọ̀ pupa? Àbóròró? Àbórógbó? Àbóyin? Àbíyọ̀? Wọ́n tún gbàdọ̀ balẹ̀. So, àná Olúwajuyemi ni o, now you are Alao. Olúwajuyemi náà. Lord, let me understand too. Olúwajó ṣe kí ni? Let me understand. Sáré ẹni tí ò bá yé sà, á dàbí pé wọ́n ń bú. Abínú. Ẹlòmíì á máa sọ pé àbò òfẹ́ kí n ní nǹkan. Ẹ tún dọ̀tá mi. Tí ò bá yé. If you don't understand. I'm telling you. But when God gives you understanding, Tọ́lọ́run bá ti fún ọ lóye. You'll be able to apply the message. Kò ní àbí jọmí. Olúwajuyemi. Lord, let me understand. You have sent your word to me. O ti rán ọ̀rọ̀ rẹ sí mi. Open my mind, O Lord. Ṣí ọkàn mi Olúwa. Open my mind, O Lord. Open my mind, Jesus. I am ready. Emmanuel. Mi ò fẹ́ pẹ́ lórí pulpit. Aláṣẹ ti mọ́jú. Olúwajuyemi. Lord, let me Are you understand. Are you praying? Olúwa jẹ́ kí Olúwa jẹ́ máa ó yé mi. gbàdúrà máa gbàdúrà. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ yìí ó yé mi. Let this message go into me. Let me understand. Give me the spirit of understanding. Fún mi lẹ́mí òye ọ̀rọ̀ yìí. So that I can rightly apply the message. Kí n bá lè mú ọ̀rọ̀ náà lò. Give me understanding. Olúwa fún mi ní òye Holy ọ̀rọ̀ Spirit. yìí. Ẹ̀mí mímọ́. The Bible says entrance to word gives understanding and it gives light unto the simple. To the simple.
Give me understanding of this message. Fún mi ní òye ọ̀rọ̀ yìí Olúwa. Help me to understand this Jẹ́ kí n ní message. òye ọ̀rọ̀ yìí Olúwa. Help me to apply this message. Jẹ́ kí n mú ọ̀rọ̀ yìí lọ Olúwa. In the name of Jesus. Ní orúkọ As Jésù. you are blessing me, Bùkún mi. and you will continue to bless Tí me. ó sì máa bùkún mi sí. Help me to live Jẹ́ kí n gbé ìgbé ayé by mi the precepts of your word, nípa ìlànà ọ̀rọ̀ by the yìí. principles of the Nípa ọ̀rọ̀ message. tó wà nínú ọ̀rọ̀ Help me, yìí. Holy Spirit. Ràn mí lọ́wọ́ ẹ̀mí mímọ́. Begin to thank Him. Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Holy báyìí. Spirit, we thank you. Ẹ̀mí mímọ́ o ṣé. Holy Spirit, we thank you. Ẹ̀mí mímọ́ o ṣé. Holy Spirit, we thank you. Ẹ̀mí mímọ́ o ṣé. Holy Spirit, we thank you.